orúkọ tèmi ni Aláyélúwà Ọba Edward Ọláwọlé Adéjoyèdè Adéwọlé Ọsọ̀lọ̀ ti ìlú Ìsọ̀lọ̀ ní Àkúrẹ́ sá. Bẹ́ẹ̀ ni ó ẹ̀sí bọ̀ yàn ṣe ní ó tó láyé ó ti lè dìnà lọ́wọ́ láàbùrú rẹ̀. Ibùdó àbárẹ́ ọ̀dẹ òfin fẹ̀gbọ́n yẹn èrò ti pàpà tí ń ṣe ó sí àfin rẹ̀. A nídìí ọmọ olúrí akán dìde ìrànlọ́ sí à. Àfin ra ó ti kéré kan á níbi kíbi kan bá. Irú àfin ra ṣe rí ọba gbọ́dọ̀ àsúre akọ ìlú rẹ̀. Wọ́n gbọ́dọ̀ súre akọ ìlú rẹ̀ dáadáa. Kété ọ̀nà kan gbà mú gbàdúrà ṣùgbọ́n lọ́ba máa ń ṣe wọlé mùsùlùmí wọlé kìrìsẹ́nì wọlé ti ìbílẹ̀ irú pálásì ìdáyé ọ̀tẹ hajj ọha mẹ́ra yìí ṣàdúrà rárá tọ̀ mo bọ́ sí ìkùnlé lọ́wọ́ tó pọ̀ fún mi ṣàdúrà kójú mọ́ mi súre sí àbáríà iná omi látòkè pẹ̀tẹ́sì mọ̀dé bọ́ sọ́tún náà ṣe iná omi látòkè pẹ̀tẹ́sì tó afẹ́kẹ́ ọmọrẹ́à ọlọ́run pẹ́ kọ̀ràn àlọ́ irú lẹ́kẹ̀ lọ́tún lòsì mi wọ́n bá yóò mọ̀nà kan yóò bá múra náà lákọ ní ààyè ògbà ilé onílé táyè yóò gbà á táyò ráyà ṣàdúrà fúlù rẹ àti àjùmọ̀ àti àjùṣe. Àyípadà dáadáa ni o. Kété ọba kan ti jẹ ní ìlú Ìsọ̀lọ̀ wọn ti pọ̀ gan-an. 18 ló ti jẹ fún tí ì jẹ. Kété náà nílẹ̀ dájé ọba aládé láàrin ló sọ̀lọ̀. Ṣùgbọ́n ìjọba ti recognize rẹ̀. Àjọ ìdúpẹ́ lọ́lọ́run ìran bàbá ńlá bàbá ni wọ́n jagunjagun rẹ̀. Títítítítí lórí Ọsọ̀lọ̀ àná Olúwatúyì. Ọjà títítítítí ọmọ rẹ̀. Adégbùsọlá Olúwatúyì òdìbò àlefà gẹ́gẹ́ bí Adelé. Òun náà rìn títítítí gbàkè ní ọba Edward Ọláwọlé Adéjoyèdè Adéwọlé Mòdórí àlefà Ọlọ́run gbàkóso. Ìjọba àyà fún alọ́pàṣẹ. Ọ̀pàṣẹ rẹ àwọn ọ̀dẹ̀ mú lúra ọmú tòrò. Ẹ̀ẹ́dẹ̀ ṣe kíjọba dàgbà lọ́rẹ́ amọ́. Ohun mìíràn láre di ìbèrè báyìí kan lọ́dà ṣe pọ̀ á. Òun lè fọ̀kàn sọ àdìgbò one number. Kíjọba bá dẹ̀ kírètì mọ́ lókó gọọmẹ̀ntì kan túbọ̀ kànrán tí ri a. Lúgbà mọ́lẹ̀ ti gorí àlééfà náà ìlú tòrò òtùbà. Ìyàn olóyè mi kété na kóra ní ọjọ́ ṣe kà á ṣe é ṣèlú ọ̀yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìlú gan mọ̀ fọ ọba lébẹ̀. Ìyàn ọmọ ìlú rí akété ń lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́ ẹ̀ sí wàhálà ẹ̀ sí jàgbà. Inú kedere alẹ́lù sọpọ̀ àṣẹ ni o. Àdẹ̀dúpẹ́ lọ́lọ́run àti gómìnà rẹ̀ arákùnrin Akérèdọ́lù àti yàrá àkọ́jọ́jọ́ ṣèjọba ni ọlọ́. Òṣèré ìdàgbàsókè fẹ́ níbi ìṣọ̀lẹ̀ ètùtù àti níbi sí àti níbi town hall. A níbi central mosque. A níbi schools lóríṣiríṣi. Ìyàn bíi secondary school, polytechnics, university àti níbi rẹ̀. A ti níbi ojú ọ̀nà kọjá. Ọ̀nà rẹ̀ á fi bẹ́ẹ̀ dá níbi ọ̀nà kọjá. Afẹ́ kí ìjọba kan tí wọ́n bá ṣe kú dá. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ kí àwọn ọmọ ìyá náà kan tó wà sílé kan ìyá àgbà iléeṣẹ́ sílẹ̀. Iléeṣẹ́ kà ní sí 8 tó wà lọ́pẹ́ afẹ́ ìkọkùn sí dájà. Òótọ́ ni ọdún wà fún ẹ̀sánlẹ̀ ní Ìsọ̀lọ̀. Òótọ́ náà sọ ìtọ́ sí ìlú Ìsọ̀lọ̀. Èyí ṣoko ìgbéjà lẹ́bẹ̀ àti tàtàn. Ṣùgbọ́n ìyàn alẹ̀ kọ̀ọ̀kan ti àpẹjẹ pọ̀ ìyàn fámìlì kan ní létèmí. Wọ́n bá ní ọ̀nì kan fẹ́ dá léṣe sílẹ̀ bá irú alẹ̀ ni àti yorùbá ń bẹ fámìlì kọ̀ǹtà kan níbẹ̀. Kó lè ṣe ulé ìyàn ulé àtijọ́ ni kọ̀ǹtà ni ọ̀pọ̀ jaburata. Àpẹjẹ pọ̀ ọ̀nì bá ní àmọ̀nà tàbọn mú gẹ̀ẹ́tì rẹ̀ tààrà
lóhun dálé iṣẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni alọ́dún tá a ṣe ọdún ìṣẹ̀mbáyé tá a bá lọ́ọ̀yìn àbáre ayé òun lọ́dún owó àyókò tá a máa ń ṣe. Ibẹ̀ ni ọmọrin adúlélóko lọ́nà omi lọ́jà títí kékeré àti adúlé làkórajọ àtàṣọdún. Kété ìlúlé ṣọdún o, àkọ́kọ́ ṣẹ́lú lára rẹ, ọ̀nà ìkọjọ́bọ̀ ọ̀rẹ́ káàdì apá, ọ̀nà ìkọjọ́ pa ìdébè apá, nǹkan kan bá rẹ ọ̀nà ìnà mú ṣe dẹ́n lọ́sàn-án rẹ̀ àrè àtúndúde ọba ni àjẹ àmú àlù. Mo ṣeré ẹ̀tì ayé ṣùgbọ́n a ti gbé ìgbésẹ̀ lágbà mo ti gorí àlefa ìbáyìí láti mo ti gorí òye àbáyìí ìbáyìí láti gbé ìgbésẹ̀ a ti kó ẹ̀kùn mọ́jọ́ afẹ́ àṣe ìfọ̀lọ́ dé ọjọ́ fọ ọ̀yọ́ ọmọrin alúlé lóko àáfílé kété èrò onírin adùn torí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ dáadáa ní ọ̀kà àkókò láfọ ṣe ọ̀kà dé ẹ̀ṣẹ̀lẹ̀ lápò ewé kan ṣe lẹ́kúta tó kí àná kábàdì ṣe ìfọ̀lọ́ dé àátúbọ̀ òun lórí àmúdù fún ọ̀rọ̀ ajé arúgbó dáadáa níbẹ̀ èrò àwọlé ọmọrin alúrin adùn àyóòyà dáadáa iṣẹ́ sílẹ̀. Àmọ̀ràn mọ́ nípo ìrọ̀lá ògbó mi nílùú sọ̀rọ̀ ni pé kọ́líkálùkù kì í ṣe jẹ́jẹ́ because tẹ́lẹ̀ ọkọ̀ ọmọ ìlú ìsọ̀rọ̀ ìjàgídíjàgbọ́ pọ̀ ṣùgbọ́n báyẹn ọlọ́run ti gbé mi sórí àpèyàbá mi ìmísí fọ́ni kan ìlú fẹ́ lílórí àpèrè ìmísí nítorí ọdún ìsọ̀rọ̀ ìjàgídíjàgbọ́ ni ti lọ olóṣèlú yóò wọlé kan jáde tẹ́lẹ̀ bá ń fọ olóṣèlú ti bébé hàn yóò wọlé kan jáde bọ̀tán yóò wọlé kan jáde yóò bá ṣe pàdé kan ṣe kékeré rẹ̀ màá túbọ̀ fẹ́ kí ọ̀rá ìlú sọ̀lọ̀ kán túbọ̀ bẹ̀rẹ̀ sí hùwà kọ́dà kán dà ṣe wọn sílé kán ran bari wọn lọ́wọ́ kán gbé àfihàn kán gbé lárugẹ ohun kà fẹ́ ṣe níbẹ̀ ọ̀pọ̀ gan ká fifi fáì rẹ̀ because ohun kà wá bá ọlọ́run ti ṣe pọ̀ wọ́n dẹ̀ yẹ kán mọ̀pọ̀ òdú lè kán bá túlù àdìjọ ti ṣe kán wọ́n lè sámọ́ o kán wá sílé torí ọ̀dà àròfọ̀ oníkálùkù rè sá kán mọ̀ sámọ́ kán bọ̀ ojú sọ̀rọ̀ ìlú kan dáa ni ò kọgba ìlú kan gba ìlú ọlọ́run túbọ̀ ràn án lọ́wọ́. Ìyẹn ọmọ ojú sọ̀rọ̀ níbikíbi kì í bá a lò ní èmi ọbarin kábíyèsí edward ọláwọlé adéjọyè ìgbà adéwọlé ọsọ̀nà ìtìlú sọ̀rọ̀ wọn gba aládùúrà báyìí adá kò ní o ibikíbi kì í bá a lọ́tún lòsì níwájú lè ní àríṣe o ọkùnrin abalẹ̀ kí n ti lọ láyọ̀ bá ní apadà ní apèrè oko délé èmi ọbarin báyìí náà ojú oyinbo onímọ̀ ẹ̀ àpọ̀n ásílé èyí náà tún ti ìlú oyinbo náà ẹ̀ àásílé láyọ̀ ọ̀rákè ilé èkó ní àbújá port harcourt kété kọjàtọ̀ síbi sọ̀lọ̀ ní apèrè oko délé o ní ní tàjòkè ṣàjò ní ọ̀rákọ̀dẹ̀ lúlu sọ̀lọ̀ náà ọrìn àlọ́ àsòkè ní àríṣe o ní àríjẹ ọkùnrin abalẹ̀ tọmọtọmọ táyátáyá ìlú sọ̀lọ̀ á jẹ́ o átùbà átùṣẹ abojúlá bíwẹ́rẹ́ àgbọ̀n átọ́ àlàbòsù tètè ń mèrèmèrè kà wá láọlé ṣùdúrà yẹn èèyàn alálẹ̀ òwe àti àlẹ́ yìí yan kọláyé àti àlẹ́ yìí tètè ń kékeré kà wá lúlu sọ̀lọ̀ látìkọ́ lọ àti o lágbára ọlọ́run ìlú sọ̀lọ̀ èyí rèé local government ọlọ́run á fún wa ọlọ́run á dì sọ á di grade one ọba lágbára ọlọ́run ìyá náà á ní kéyìn ní kété òbí kẹ lágbàáyé o àṣìṣe ògbórí rẹ.